Ẹsẹ̀ ẹ dákun ẹ ràn wá lọ́wọ́ nítorí Ọlọ́run. Ẹ dákun ẹ ṣàánú wa gbogbo àwa òbí pátápátá mo bá ẹnu wa sọ̀rọ̀. Nítorí pé èmi nìkan tẹ́ rí ọmọ mi mẹ́rin àti ìyàwó ọmọ mi tó pọn ọmọ tó jẹ́ tíṣà fún sùkúù nọ́sírì níbẹ̀ níbẹ̀ báwọn. Ẹ dákun ẹ gbà wá ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run ní tún yín sínú òun wáyé. Ọmọ mi mẹ́rin àti ìyàwó ọmọ mi. Ìyàwó ọmọ mi lọ́pọ̀ ọmọ lẹ́yìn ní sọ̀rọ̀ tẹ̀ ń wò. Ẹ dákun nù ni mo wà báyìí ẹ dákun ẹ dáṣọ bò mí ẹ dákun ẹ ṣàánú wa. Gbogbo àwọn ọmọ yẹn dákun bá wa tú wọn lẹ̀. Ẹ dákun ẹ ràn wá lọ́wọ́ ọmọ pẹ́ ṣe iná rẹ̀ lè bá wa tú sẹ́yìn. Lórúkọ Jésù ò ní sáré mi o. Gómìnà ti gbọ́rọ̀ yín. Mama mi náà ni ìyàwó ọmọ mi wọn ni mo ń wà. Ẹ dákun ẹ ràn wá lọ́wọ́. Mama mẹ́rin àti ìyàwó ọmọ.